káàbọ̀ sí abala Funfact gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni mo tún ti dé bí mo ṣe ń dé, Bolanle Oni story. Lórí ètò tèmi a fẹ́ sọ̀rọ̀ nípa pàtàkì ọ̀fọ̀ nínú ẹ̀sìn ìbílẹ̀. Àwọn ẹlòmíràn máa ń pè ní ẹ̀sìn àbáláyé. Kí ni pàtàkì ọ̀fọ̀? Àti wípé kí ni ọ̀fọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń pe ọ̀fọ̀ ní àyájọ́ tàbí ògèdè, ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn. Àyájọ́ jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ayé àtijọ́, ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn ohun tó ṣẹlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀ àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ yìí, ohun tí olóyìnbó máa ń pè ní precedent. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ló máa ń lò wá nígbà tí wọ́n pe Odùduwà wá pe kíní kan, pe kíní kan, pe kíní kan, àyájọ́ nìyẹn. Kí ni ògèdè? Ògèdè ni àkójọpọ̀ ọ̀rọ̀ tí ó lágbára tí a máa ń lò fún ààbò, ìwòsàn tàbí ìdájọ́. Ṣé wá rí i pé wọ́n yàtọ̀ síra wọn? Kí wá ni ọ̀fọ̀? Ọ̀fọ̀ ni ohun tàbí àkójọpọ̀ ọ̀rọ̀ tó lágbára tí a gbàgbọ́ pé ó lè ṣe ohun tí a bá fẹ́ jẹ́ kó ṣe lásìkò tí a bá sọ. Oríṣiríṣi ọ̀fọ̀ dẹ̀ ni a ní nílẹ̀ Yorùbá. A ní ọ̀fọ̀ fún ìdájọ́, fún ìwòsàn, fún àṣeyọrí, fún àbìlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wá ni pàtàkì ọ̀fọ̀ nínú ẹ̀sìn ìbílẹ̀? Àkọ́kọ́ ni fún ìbánisọ̀rọ̀. Ọ̀fọ̀ dàbí ohun tàbí ìlànà tó wà láàárín àwa àti àwọn òrìṣà pẹ̀lú àwọn ẹ̀mí alágbára tí a bá fẹ́ bá wọn sọ̀, bóyá a fẹ́ pè wọ́n àbí a fẹ́ kí wọ́n. Ọ̀fọ̀ yẹn ni a máa ń lò torí pé ó jẹ́ ohun alágbára. Ìkejì ni fún ìwúre. Torí pé a gbàgbọ́ pé ọ̀fọ̀ lè ṣe ohun tí a bá fẹ́ jẹ́ kó ṣe lásìkò tí a bá fẹ́ sọ. So a máa ń fi ọ̀fọ̀ pe ire wá, a máa ń fi ọ̀fọ̀ pe ibi fún ènìyàn gan, àbí ká fi pé àìsàn, àbí ká fi dájọ́ fún èèyàn. Ẹ̀kẹta ni fún ìmọ̀ òye. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ka ìmọ̀ òye ní ilẹ̀ Yorùbá, pàápàá jù tó bá jẹ́ pé Yorùbá ní àwọn yunifásítì, àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìlú òyìnbó, wọ́n máa ń ṣe ohun tó ń pè ní ọ̀fọ̀. Ọ̀fọ̀ ẹni ó gbàgbọ́ wípé ó jẹ́ storage tí à ń kó ìmọ̀ òye, ọgbọ́n, òwe, ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ó lágbára, àṣírí ilẹ̀ Yorùbá sí. Ṣé wá rí i pé ọ̀fọ̀ kò kéré nínú ẹ̀sìn ìbílẹ̀, ó jẹ́ ohun tí ó lágbára gan. Ẹ wá jọ̀ọ́ ẹ bá mi tẹ̀ sí àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi àwọn pàtàkì ọ̀fọ̀ tí ẹ tún mọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀. Ètò náà wà ní ju báyìí lọ torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ tèyín, àyànfẹ́ yín, Bolanle Oni story. Mo wá fi àsìkò yìí kí gbogbo ìlú olùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ, ká jọ gbà.